ọdún ẹ̀ lóde ọdún ẹ̀ lóde Tayelolu sọdún rẹ̀ lónìí ọdún ẹ̀ lóde ọdún ẹ̀ lóde ọdún ẹ̀ lóde Tayelolu sọdún rẹ̀ lónìí ọdún ẹ̀ lóde. Tayelolu Enilolobo bí mo bí bèjì ó kẹ́ o bí mo bí bèjì ó kẹ́ o àyà mi ò já o òye àyà mi ò já láti bí bèjì bí mo bí bèjì ó kẹ́ o. wọ́n pè é lórúkọ tí ń jẹ́ o ẹ̀dúnjọ́ bí o. Tayelolu Enilolobo gbéra nílẹ̀ odi ìbí ọmọ akin. tẹ̀bí ọmọ akin hùwà bọ́bẹ̀ ènìyàn ti hùwà òkú ọdún. aya rẹ̀ bí lọ́rọ́ mi dé gbàgede mo dúpẹ́ ọ̀la. ọlọ́dúnkẹ́ gbéra nílẹ̀ odi ìdè. wọ́n bá mi kí ọkọ mi olólùfẹ́ mi ẹni bí ọkàn mi aládé orí mi ìfẹ́ ayé mi ó ní bàbá àwọn ọmọ mi ni. Tayelolu Enilolobo ó pé lónìí ló lé lọ́dún kan nílé ayé. orí ajé ògbó wà á tán ó mọ nífọdún èyí sáàsèmọ̀ lágbára dání wáyé. ọdọọdún là ń rí orógbó ọmọ balógun àfọwọ́wà ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. ó ti wá sọdún èyí náà wọ́n wá pẹ́ nílé ayé. wọ́n fowó pawúwa fẹ́ẹ̀rí kíjọ́bì nínú owó nínú ọ̀la nínú àtẹ̀tẹ̀ kú tìjọba lórí ọ̀rọ̀ gbogbo Tayelolu ẹ̀dúnjọ́ bí ọ̀bọ̀mọ. òbẹ́ kìsì bẹ́ kẹsẹ́ o òbẹ́ sílé alákìsà ló sọ wọ́n dó nígbà sọ. wọ́n gbé ọbú mi bẹ́ẹ̀rẹ̀ lẹ́ kì mí ń padà lẹ́yìn rẹ̀ ẹ̀dúnjọ́ bí ọ̀bọ̀mọ. ẹ̀dùn wẹ́rẹ́ ti ṣeré orí igi ọmọ àtàtà ti ṣeré lẹ́ẹ̀lẹ́. Tayelolu wòlé olówó kò lọ ó wòlé ọlọ́lá kò lọ. ó wá bẹ́ sí ilé alákìsà ló sọ wọ́n dó nígbà sọ kárẹ̀ láyé. owó bàbá bọ́lú bàbá dẹ́yẹmí bàbá tóbi lọ́ba lágbára dání wáyé. ọmọ níjẹun ọmọ nínú nira kò wọ́n ní síbò bá ti wá pẹ́ nílé ayé tó. Tayelolu Enilolobo ó ní mọ̀sáré ọmọ ayò sì ní kú mọ́ lórí. ó ti wá sọdún èyí náà wà wá dàgbà nílé ayé wá tóbi di àlọ́yé. ọmọkùnrin wọ̀nyẹ gbọ̀rọ̀ bí ẹni wẹ́wẹ́ kùnlẹ̀ ó wádìí àwọn bàbá rẹ̀. ó mọ̀ sẹ́rí ọlọ́kọ̀ lẹ́gbàá lákẹ́ ó mọ̀ sẹ́rí ọlọ́kọ̀ ọmọ olúńlá. Tayelolu mọ̀ ń gbòkè àwọn bàbá rẹ̀ ọmọ wọn ní pápá kòkó àmútọ̀nà jẹ̀bẹ̀. ọmọ alágbò dúdú tí wọn náà kọ̀ ti di funfun nẹ́nẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. ọmọ wájú ọlọ́kọ̀ ti sówó ẹ̀yìn kùyẹ́ ọlọ́kọ̀ wọn ṣe èjì gbára lẹ́kẹ́. ó gbẹdẹgbẹdẹ ọlọ́kọ̀ wọn tàn yẹbẹyẹbẹ lójú omi. ọmọ káfọwà káfàjẹwà òṣèjẹ́dọ̀ panu kádà àjẹnu. káwá fò gèdègèdè owó wakọ̀ délé ṣẹ̀rí ọmọ arúgbó òde yìí ti fàyà fà. Tayelolu Enilolobo ọmọ balógun àfọwọ́wà mọ̀rọ̀ aṣọ pa méje èyí tó kù láṣọ àwọn àgbà kẹsàn-án. ó tó ọmọ òkú iṣẹ́ àdàbọ̀ra bọ́mọ àkẹsàn ọ̀gájúgbò bí wọn ò gájú kùkùté. bí bàbá yín bá ti ní bàmúlẹ̀ lọ́wọ́ kékeré ọ̀dẹ̀lẹ̀ mi ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. wọ́n máa rúgbó ọ̀dẹ nìyẹn èyí ti fa àyàfà. ọmọ àdàgbà mọ́dá kan gẹ̀rẹ́ bí wọ́n ti kó kí àwọn bàbá rẹ̀ ní. Tayelolu Enilolobo mọ́ gbóhùn ẹnu mi. ó máa gbẹ̀bí ayé ó máa gbẹ̀bí ọ̀run. bàbá yín gbẹ̀bí ewúrẹ́ wọn tún lọ gbẹ̀bí àgùntàn. Tayelolu Enilolobo ọmọ balógun àfọwọ́wà ẹ̀gbá alákẹ́ nìyẹn ọmọ yúnmùyúnmù lóró nǹkan mẹ́rin jogun ọ̀la. ó bá márùn-ún níbẹ̀ lóde ẹ̀gbá alákẹ́ Tayelolu gbogbo wọn ní dádé tó yé mi yékéyéké. olúbàrà ọba ni àgùrá ọba ni òsílẹ̀ ọba ni olówó òdúró ọba ní ṣe. alákẹ́ kọ́ńkọ́ bàbá ń bẹ̀ lálàáfíà ara ẹgbẹ́ mọ̀túndé tí mo sẹ́yìn orò tí ń sẹ́tẹ̀ eégún mọ́lú. Tayelolu Enilolobo ọmọ balógun àfọwọ́wà bí wọ́n ti ṣe lóde ẹ̀gbá alákẹ́ ni wọ́n ṣe ní mọ́kà. wọ́n mú mi sẹ́mi ní mọ́kà wọ́n mọ̀dọ̀gùn lẹ́gbàá alákẹ́ sẹ́rọ̀ mọ́ pani. wọ́n pẹ́sẹ́ wo gúngún lóbìnrin léèṣe. Tayelolu wọ́n pẹ́ àwọ̀ gẹ̀ẹ́lẹ́dẹ́ lóbìnrin léèwò. bóbìnrin bá fojú kòrò lẹ́gbàá alákẹ́ ọ̀rọ̀ lágbè lọ nílé bàbá rẹ̀. ó ti wá sọdún èyí náà owó ọkọ̀ ọmọdúpẹ́ ọlọ́rẹ̀wà lóbìnrin. ó ní kí ọ dáadáa ó ní ìsà ọkọ̀rì rẹ̀ owó. ikú ló bá ń bẹ lóde Tayelolu Ejire ara àsọkùn. mo yà á fún ọ àrùn ní bá wà ẹ̀bọ̀ wálé kò ní bá ẹ nílé. ọjọ́ ebi bá wá ń pa lé. Tayelolu Enilolobo ọlọ́run oníjó sí nílé. ọjọ́ ebi bá ń pọ̀nà ọlọ́run oníjó rìn dé. lágbára dání wáyé wọ́n wá dàgbà wọ́n tó ń tálàgbà ń ṣe. iṣẹ́ rẹ̀ wá nídìí iṣẹ́ mọ́ lọ́wọ́. Èdùmàrè oníjó orógùn gbà
àdáni wáyé wá wáyé wàrà ni oníyàwó òkú adára lẹ́wọ̀ ọkùnrin ni mo ń pè rí lọ́wọ́ aládùúkẹ́ ni mo ń jẹ́ apèsè bí ẹni láàyè Tayelolu Enilolobo ọmọ balógun àfọwọ́wà àṣeyísà àmọ́dún